ọmọ Òṣùpá Saheed ọba. Ìtàkùn tí ó sọ ní ọ̀pẹ kò sí gbó. Ibà kí n mọ Òṣùpá mi, Òṣùpá owó, Òṣùpá mi, Òṣùpá pàtàkì. Alágogo lékun alẹ́ àrò pélémọ̀. Ibà kí n mọ ẹni wọ́n pèsè gbèrò. Bí nǹkan lójú ẹ̀ délẹ̀, pípele ló máa pele. Àgbẹ̀ òkúté lẹ́kọ̀ọ́ káwùsà ìbìrì lórí ìbìrì ìbàlọ́jọ́ tòní. Báàbí ẹjọ́. Aláàjì Saheed ọba. Àlẹ́bí náà ní kó mọ̀ lójú ayé. Ikú tó lórí náà kó sí ẹ̀bọ̀ra tó forí sí wẹ́wẹ́. Ẹni àlébọ̀ lẹ́yìn tó lára wájú. Àpáta rere owó lóko dẹ̀ wá dá sí. Gọ́mọ lè ṣe fún gẹ́gẹ́ bí sínápò. Òkú tó ṣe jẹ́ bí ìrẹsì ó wù ó lẹ́nu. Gbogbo àwọn ọmọ bá lè ní kí ọmọ mi bíi ti kó mọ̀ iye òun ọmọ. Ọmọ Òṣùpá Saheed lẹ́yìn bá ń jáde tó bá rìn kí. Ṣé lórí sinmi ní ayé? Mo lórí kálẹ́rì mo rẹ̀rìn àríyá kàtà. Mo lé lẹ́nu tí kì í robìnrin sójú. Mo rà láàrùn tó kí fún ọmọ olówó. Mo ní kí ni oríṣi tó bí kí fún ọmọ olówó. Ó ní mo bọ́ kádàrá sáré òun gbà ó. Òun mọ kọ́nà jùlọ tó lẹ́rù gan lọ. Sọ ìkùnkù ayẹyẹ wà ó. Àdúgbò ayẹyẹ ní láàrin ìsàgbà bàbá. Lẹ́mẹ̀fà kútùpà rẹ̀ sí tó tó. Ẹ̀bẹ̀sùn tọkàn ní ìṣẹ̀bra. Ó ní làdúdú pẹ̀lú funfun lára. Ẹ̀sìn náà rẹ̀ wà gidigidi. Ó ṣe kí lòwúrọ̀ kùtùkùtù. Ó bẹ̀rẹ̀ sí ṣèkú máa iṣẹ́ sọ́jà ló bá dé. Ó ṣe kúrò ní ìbẹ̀rù bá lè làjú ọlẹ́ranko lọ. Ló bá pè ní ìsàlàyọ̀. Àwọn bàtì ọ̀fà àmìlì àdé fífá. Kí ni wọ́n bẹ́ẹ̀ sì jà? Kó bàbá bẹ́ẹ̀ sì jà bínú rárá. Ṣùgbọ́n wọ́n bá rí sí ìtàn tútù kútù lójú ayẹyẹ kọ̀ọ̀tẹ̀sì olúwa ẹnu wọn wọ̀ nínú ńlá. Nínú ọ̀pọ̀. Tẹ̀lé sípa. Làríyá yìí dà. Aláàjì Òṣùpá Saheed ọba. Òṣùpá bàbá mi ìbá kí. Bàbá lọ́lọ́ ni wọ́n máa ń ṣerú eléyìí. Gbogbo wa bá ti lókè jaburata. Àbíṣẹ́ ìmọ̀sáyà ìgbìyà. Àti gbogbo wa pátá. Ọmọ Òṣùpá fẹ́ gbọ́ yìí náà ni. Òṣùpá ò takora wọ́n. Ìyàwó náà ò jẹ́ ká Òṣùpá. Àṣẹ Ọlọ́run sáré kò yẹ nìkan. Ojú ọ̀run sáré ojú òtí gbọ́. Ojú sọ́nà sáré ohun tí ràn wọ́n. Oníkálukú lórí iṣẹ́ ti ẹ̀nà tọ̀tọ̀. Ṣùgbọ́n má dámọ̀ wọn fẹ́ràn ìwà lára. Kò sí koríkorí lọ́ba tó fi kóníkù. Alága tí mú fún tà á ní irú ẹ̀ lórí ìgbà. Lálẹ́ ìmọ̀ pé ọlọ́run lórí ti tọ́jà. Aláùsá tí ló máa ń tajà arúgbó. Wọ́n lápẹ́ lọ́wọ́ bá ṣùgbọ́n bẹ̀rù lọ́wọ́. Adúlú padà ọmọ ọ̀la lórí ìyó. Àwọn tajà pípé lárúgbó ọba kan. Tàbí káwọn jọ sáà ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣèkó tó ń bèrè láàbí ọ̀nà. Ìgbà tí mo kọ́ mọ bàbá wọ́n pé ìyáyé. Dájú ní Òṣùpá bíbí ní bàbá mi. Bàbá mi tún mi kówó ojúlówó ọmọ Òṣùpá. Bàbá mi ló ń kí ọ̀pọ̀pọ̀ wọn. Àyíká bá ti yọ̀ rárá. Àjẹ̀dí pẹ́ ká má dà sí ìtọ́lọ̀ òun ó ṣe òfin ẹni tó kà fún.